Era ile, era ile wo yin baba loke. Yorin yokun wo yin baba loke. Eron ko ile, eron ko igbo wo yin baba loke. Awon laini, awon toti ni wo yin baba loke. Ko segba ti ko ba se yo ko to mo pe baba nbe loke. Shegba ti ko ba se yo ko to ba pe lo ton be loke. You don't have